glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se ti alaafia Olorun Olodumare ki o wa pelu gbogbo eniyan to nbo hun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti owo Olorun ati agbara re anu ti ko ni pekun loruko Jesu owo yen ko wa ori amen oni ni Sunday akoko ni inu osu karun osu majemu ma tuli baroke in the heart nitori agbara Olorun ti be ni ara mi mo se sinu aye re loruko Jesu lekun ayo si fun amen osu yi ma pe o amen mo ni o ma pe o amen wa si asi yori amen ona re alla amen wa yo owo Olorun amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Golden Church Land of Reality Sebi Oba bus stop bare mu Idiobi airport area ni Ile Ibadan Ile Shale Rico Ile Shafo Christ 2021 Open Air Crusade Apostle Doctor SMO Mustafa Baba Sebi Oba wonu Ile Shawa Otia Shada di Shayanu Kankakan Kamashale. There is a Yalagara like Elisha for Christ 2021. If I am, you don't know what I took and what I could hear. On my bed and on your Wednesday, May 5, it was Saturday, May 8, or do you? Bago Mary or Lella Domerari. Then back in your Wabo Kutile Jesha. Every day square and about Elisha. Papa Shabiaba. Apostle the dress of Mustafa Jebimbo. Then I went back to Badger and Shalom one night to one of our men. But this is a one. Gbadura fun ni poju ko to ba wa se na oni soro se o Oluwa ti se tan lati gbe oluran lowo nla dide fun e bayi testimony re daju to bale wa o wa ma celebrate Olorun igba be tori pe Jesu loluwa Olorun to po ni ipa ati agbara ase ti o yi pada gbogbo eniyan ni mo kede si eti re ta ba ri agbara ti man de eniyan wo ni oju o papa ti de o wo loni loruko Jesu agbara yen dasan wa boyin ogo Jesu oluwa wa amen e ka bo si abala ala awon ala to wa nbi ranse ni loju ala pe on lala pe on je eye pepeye eran pepeye ni oju ala o je eran e sugbon loju ala na o tun bi pada o dara bi o se bi nitori pe jije eran pepeye ni oju ala number 1 en to ba je eran pepeye awon eyan won o ni le fi nkan buruku se o but won o ni le sanu e so o dara bo se bi pada ni oju ala isegun niyan je eni keji oni ohun lalari omo okunrin okan nu awon omo okunrin to fa okun eran lowo pelu eran o fa bo sugbon lekan na eran na de jajabo kuro ni owo re won de wa won o de ri eran na titi o fitaji e se bere si ni gbadura fun omo na lakoko yi ko mo ba fi ogun amobo ba omo na ja nile aye e so ete gbadura fun lakoko yi e mo ri awon iranse Olorun loruko Jesu ogun aye re ma se wole eni ni osise ijoba ni ohun ohun wa lala loju ala re won fun ni leta igbega ile idara pupo ni bi ise yen o ti gba igbega ni won gba to se pe won fun oni leta igbega ogun ti se loruko Jesu o ni rogun atako amen o de ma dara fun o amen eni kan lohun lala loju ala e olori pon fa omi kanga nigba to n fa omi kanga yi olomi yen doti pupo to be ge ti ninu odoro re
o n gbe alangba o de n gbe opolo jade now to ba ye pe kan ga to ku teyan fi owo bu a pe ni ebukan sugbon to ba tin fi doro fa omi jade o tumo si igbeyawo igba to ti ri pe be ti yen o tumo si idaru so gbodo ti gba dua ninu omi yen o ti ri alangba o ti ri opolo awon kan ikorira o ti fe ma sele ninu igbeyawo re so ko le te gbadura fun awemo ati afomo loruko Jesu ogun aye o ni bori e amen mo ni wa boruko Jesu amen iranse ni loju ala pe o ma lalaju ala won pe o to abi ko tun lala pe o n bi o le le mo n sele si o daada ni oju orun eleyi ni lo ko lo iranse olorun kan se tusile fun o tori pe eleyi ko fagbara dara ni oju ala bibi si beta ko mo to ne oju ala loruko Jesu ogun aye o ni bori e amen won wa gbadura fun gbogbo en tun gbo mi bi won ba gbagbo bi oluwa ti n be ti emi e wa ni waju oluwa eni ti emi duro gbogbo idanwo ta ni oju oro re eje Jesu ko pare amen ogun se ko ni gbere amen Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olorun to npo ni pa ti agbara ase ti o yi pada to ba gbagbo mo so aso tele pe osu karun yi osu ogo osu ibukun ati asiyori lo ma je fo loruko Jesu amen ti a ba ran mi si o ti iwo ba gbagbo loruko Jesu le ko ayo re ma si loruko Jesu amen wa de se bi oba amen Jesu oluwa wa amen bi pele to pupo ta ba wo iwe Matthew ni ori keje ese keje o soro kan ti mo underline e Matthew chapter 7 and verse 7 kilo wi bere a si bi fun yin bi bere le yan fi ri gba ai bere la ri gba e gbo mi gbogbo ti o ba bere loni bi program yin se nlo yin ti o ba bere yala o fi enu re bere abi o pinu re ni okan re loruko Jesu olorun ma da olo amen ai bere la ri gba yes wakiri wakiri eyan si ri bede to ba wakiri wari mo so fe nikan mo ni to so won ju laye ni to so won ju laye ni woli eni woli ta ran si eniyan mo so won ju laye woli de po but e ti a ran si o o so won de bi pe o da bi iyawo ti a nfe iyawo ori eleda eni o ma n so won ko to pade e o ma wa ni bibeli ni wakiri iwo yoo ri omobere kan ninu bibeli o gbalẹ titi o fi de bi kan ye bi ye ninu iwe Luke ori kẹẹdogun ese ikejo ati ikesan Luke chapter 15 verse 8 and 9 kilo wu tabi obirin wo ni o ni fadaka mewa aha bi o ba so okan nu to ba so okan nu ti ki yo tan fitila a to fitila ki o si gba ile a gba le titi ki yes. Ni wa gidigidi titi yo fi ri o ma wa gidigidi to ma ri yes nigba ti o si ri nigba to ri o pe awon ore ati awon aladugbo re o pe ore ati aladugbo jo o wi pe o wi pe e ba mi yo e ba mi yo nitori ti mo ri fadaka mi ti o sonu fadaka mi to sonu mo ri emi o ma kan to so lowo e mo fe ko mura o bere fun olode ma da pada fun o o je mo pe opolopo e deniyan o wa si ori won belegbe won bo won leri number 1 you need a teacher e to ma ko to ma so fun o e to ma fi han ona to begba awon omo ehin they have their own teachers Jesu ni oluko won won de ko won titi won fi si aseyori oni lo lati tele oluko re eni ti o ko ti o de mu ode ibi aseyori re bibeli pe lopolopo gbogbo akosile won yi lo wa nle o so oni emi yi o fi han oluso agutan re Jeremiah chapter 3 verse 15 o lo so be emi yi o fi han oluso agutan re ati ri oluso agutan re o ma wa titi o fi ri enikan gbo
bo ba gbagbo loni mo kede ge bi woli re ni oruko Jesu ona ayo nla o ma la fun oruko Jesu o ma la fun oruko Jesu o ja mo pe awon meyin yato si eto sele si peteru ninu iwe Luke ye ni ori karun ese kini nigba to lo peja iye ko ni mo nso ikan tun sele leyin igba ti Jesu to ku won to pada si di eja won lati peja ninu iwe Johanu chapter 21 verse 5 and 6 why pe won ti gbianju won ori eja won wa joko Jesu bere kon se kan lo won eje ka wo John chapter 21 verse 5 and 6 glory nitori na Jesu wi fun won pe Jesu wi pe eyin omode eyin omode eni onje die bi se lo nje lowo won da lohun wi pe aha rara o ni kaka won da wa ni ti odo won de pe da won de ri kankan because won o mo ona te to gba mo ati so fun jo yen ni ti we luku yen ni ori karun yen lese kini yen si ikefa won ni emi o so di apeja eniyan won da so di apeja eniyan mo gba Jesu ku won ba ti won lo olukunuku won sa lo si pada si bi eja won e gba ti pete lo won lo peja won to a wa ja lo peja won je lo peja won de bo won ri kankan mu to ba se kan to ri mu o bere ni boya ki se ona re won lati so fun ticha e pe si ona mi ko ni abi ona mi ni bawo ni ki lo sele si mi bibeli pe won ni oju re yo ri oluko re Isaiah chapter 30 verse 20 and 21 oju re yo ri oluko re nigba to ju re ba ri oluko re o ma so fun o ni ojo na won wa le ti omi won peja won ori kankan so bu e to tita ki lo sele se ki se ona re ni o nilo itoni lori e ki lo fa ti business e fi nlo le ki lo sele to wa ni ile oko to bimo ki lo sele to la be pa won kan o bara won mu o si mo promise e ni oruko Jesu to ran mi oruko Jesu o ma re ni ayo e ka wo e fun mi o si wi fun won pe o si wi fun won pe e so awon si apo atun oko oh my god egbo oluko egbo oluko e so awon yin si apa otun yin which is the right place ki si apa left wrong place e so si apa otun yin the right place yes eyin o si ri yes nitori na o so won wa ju si apa otun yes won ko si le fa jaje nitori opo eja opo eja ni because they follow the right place to ba wa the wrong place you will see wrong thing egba bi wo ba gbagbo bi oluwa ti be ti emi re wa emi oluko ni emi to ni ni o ma wo lu aye re amen ari aluba amen yesu oluwa wa amen engineer ja gbo ire ka wo nu adua ilo ja si ewe ewe oruko yin ati bi ti e ti npe oruko mi ni Oluwaseyin Aguja lati Port Harcourt Obibo kini to luwa se fun yin dadi o to luwa se fun mi o po mi le soto ni akoko ni ta ti mo ti bere ti gbo baba se bi oba program ki ki pe yan on to dise si mi mo ko tu radio mi ni idajo ojo ko mo ko gbo Yoruba pe ah tanu tun wa ti Yoruba ni ba se ti o igba mo ti gbo program yin ti ma so fun dadi lati igba ti mo ti wo ilu yi ni ya 2000 àgbà tí mo ti ń gbọ́ program yìí láti november last year ọdún tó kọjá yẹn lọ́jọ́ ayọ̀ fún mi. Wonderful. Mo sọ fún yín láti ìgbà tí mo ti wọ ìlú ìlú òpáàdì ọdún rí. Jésù. Ṣùgbọ́n nígbà tí mo ti gbọ́ program yìí tó jẹ́ tẹ̀lé ìlànà tẹ́ ń fún wa. Dájì mo ṣe bí ọba ní ọdún tó kọjá ní ọdún Christmas tó kọjá. Hallelujah. Àwọn èèyàn dẹ̀ rí i pé lóòótọ́ Ọlọ́run bàbá ṣe bí ọba Mósè. Mo lè jẹ́ ẹ̀rí agbára yín agbára Ọlọ́run níwájú ọ̀pọ̀ ènìyàn. Hallelujah. Èmi àkọ́kọ́ èkejì ọmọbìnrin tí mo fẹ́ fẹ́ Ibo ni ní ìgbà àjíǹde tá a ṣe kọjá yìí. Bẹ́ẹ̀ni. Ó ya ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ gidi ló yà. Kò ń ṣe pé bóyá ó kàn ń ẹ̀jẹ̀ gidi ló yà á ti ń wógun ẹ̀jẹ̀ yóò dá o. Nígbà tí ẹ wá gbàdúrà sí omi fún wa ní ọjọ́ àjíǹde yẹn. Bẹ́ẹ̀ni. Pẹ̀lú òróró. Wá ní ìwọ Ọlọ́run bàbá ṣe bí ọba Ọlọ́run jánu ni ọ́.
mo fe ki bi arabirin ba ti mo mi ke je ko le da lo to da pe lo to olorun alaye ni o da eje ori so ejo odun meji la duro tajiwa bi o go tin je to olorun mo je mu omi yi o le fi olorun e fi pa iku e wa ju olorun ati eyan ta gudo pe je re ki omi o de je eje yen mo. Wow, glory to God. Mo je twa pe mo je pe ka gbo lo ti ba raye mo se ma wa ti badon e wa je ni si ise agbara olorun alaye pe olorun baba wa se bi oba ba se pe se gbadun afu a to le se ba gbo olorun le ga mi sa eni fomo ti se ran se yi ah me Jesu mo je lagbara ola mi o le gba olorun ko lo le gbadun afu yin ifo tori ise anu sele hallelujah igba te wa ti mo di protocol be araye wa tori kofi wa ni obibo iya ṣugbọn mo wa fi igbagbọ mi lọmọ igbagbọ baba ṣe bi ọba pe gbogbo agba ti ma n gba wo ji ko ma ṣe mọ mi lara o le ṣe lootọ hallelujah lagbọ ọlọrun sa ẹni fọmọ ṣiṣẹ ìránṣẹ ami jesu ibi igbega to la alaye mu yin lọ ẹjẹ ma debe lagbara ọlọrun ami jesu lagbọ la alaye mo ma wa si gbagbọn lati wa jẹri mo wa o. Mi Jesu yo dara fun yin. E je ki gbadura fun yin. Mo gbadura loruko Oluwa. Ton daye ati orun to bere yanu ninu aye iwo omo eyan. Loruko Jesu o ya ko ma tesiwaju. Ise yanu Olorun wa aye re yo ma tesiwaju. Iwo yo di nla. Loruko Jesu wa ri yanu si. Gbogbo en to gbara iri ti won ba ti gbagbo Olorun a ya won lenu. Jesu Oluwa wa. Ah, bi en keni ba ti ni eri eyen send the message pe daddy mo leri a o pe yin pada lati gbo eri yin iwo leri ko mami sare wa gba igbala re o bo to pe e pa iwe gbadura oluwa la mi ni oju si mi ni oju ki ri ona abaye si ogo mi o ya dua o ba yesu o ba yesu o ba yesu e Jesu sọ fún àwọn ọmọ ẹ̀yẹ pé ẹ ju àwọn náà sí apá ọ̀tún ìyẹn ni ibi tí ó tọ́ tí wọ́n ti rí ọ̀nà àbáyọ ẹ gbàdúrà Olúwa ẹ làbí ní ojú láti rí ọ̀nà àbáyọ sí ògo mi ó yàgbọ́à orúkọ Jesu orúkọ Jesu orúkọ Jesu ẹ̀mí mọ́ sori Oluwa o ja ki mi ku orire ko su to pari o ya dua o ta Jesu o ta Jesu o ta Jesu e me mo Oluwa o ja ki mi ku orire ko su ka wa ko ya ja ki mi ku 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 o dua Jesu Oluwa wa loruko Jesu gbogbo awon to fe ko Olorun se lore ko sami adura loruko Jesu orun ma ranti re si rere amen mere pariwo Oluwa o je ki mi ore gba ninu osu ti mo wo ye so da dua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu emi no ayi le yo je ki mi ore gba je ki mi ore gba ayi le je ko lo gba je ko lo gba je ki o ko mi ore lo gba je ki se o ko ore lo gba yi Oluwa Jesu ti so Oluwa oni olore ni e pe mi alaanu ni e pe mi o namba mi ti wa bele bu e pe mi sori olore ni e pe mi alaanu ni e pe mi o namba mi ti wa bele bu e pe mi sori ago loruko Jesu to ba gbagba pelu mi olore re ma pe eleni loruko Jesu won wu osusun won se olore to ba le sami meje to lagbara loruko Jesu ki osu yi to pari o ma leri ame loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kide segun ti mo nilo ti ma fi boju ota mi je bi Oluwa ti n be ti emi re wa
ne wa ju oluwa enti emi duro loruko jesu olorun ma ya o lenu amen o si ma pe o amen yesu oluwa wa amen loruko jesu oro ra dayo amen o ma gbagbe apere agbo ti alu lana mo so pa tun ma repeat e ni ene iyen ni eso tin be ni owo wa o la tun fi gbadua eyin te wa lokere e darapo mo wa lori Facebook baba sebi oba prayers link loruko jesu oro ra dayo amen mo ni ko lo be ko lo follow wa like biro ijeta e ma ri pe leko ikanu radio wa won o fe se dada ni time to e ki won se nitori pe awon ti o ni Facebook won sare lo Facebook lati kino lati darapo mo wa tori na lo be follow wa sibe ko le ma gba message loruko Jesu wa ri anuba amen baba se bi oba prayers link loruko Jesu oro ra dayo amen o ma dara fun o amen ogo re o ma buyo amen ogo ayo le bori e amen be ni yori amen wa de se bi oba amen ipade 123 o nlo lowo anani 1 oni 2 ola lo ma pari ti se ojo aje akoko ninu osu majemo unde ni Sunday and nothing service ibi kibi to ba wa ri po darapo mo wa e te wa lori Facebook e gboro ti dani a o jo gbadura ni gbogbo branches wa pata lo ti ma sele leko mu fa pe yo wa nbe o ma wa ni abulegba o ma wa ni abeokuta o ma wa ni fajo o ma wa ni eleworan ni ibadan bakan na gbogbo branches wa pata lo ma wa titi de isanlu ni Kogi state tori na aro yi o je ojo agbara yemetu ma ko wa nbe ki to ma bo ni headquarters e gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro wa serere amen to ba nbo to ba de ore meji to ba wa fortune to ba boss wa nbe e wo wole sibe ofe ni wa gbode church ikana ma wa ni woro to ba ti ba nbe ofe ni wa gbode church lo fe laaro yi loruko oluwa inira o ma pare nu aye loruko jesu amen wa ri owo olorun amen wa de se bi oba amen be ni yori so aleti oni o se pataki e ma gbagbe ni ojo Wednesday ni ipade nla yo bere ni ilesa ojo mere gbako la lo nbe Wednesday Thursday Friday and Saturday leyin na to ba du ese to wa lo na a o to pade ni ilu Abuja on the 17 18 19 20 and 21 ojo marun gbako la ma lo ni ilu Abuja e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro oro ogo re ati ola re ni loruko Jesu yo fara han amen wa de se bi oba amen won na ba sele fun ebe adura ti bere 070 4178 0219 send the message as well 0808208888 loruko Jesu wa ri anuba amen tolorun ba fi si olokan lati se oko fun ise ranse yi abi o fe so re majemu ti o ti san o da o ni ojo Sunday akoko o si ndara tete san la abo fe san da mewa re abo wa loke o de fe so re re number wo lo ma se si 3032670285 Abe Mustafa Solomon Moses jade ni Fort Bank loruko Jesu wa ri anuba amen o ma dara fo amen yi ten se ojo ibi lone be ni yi to je omo May ten se ojo ibi lone mo ki pe happy birthday ati ti se wedding anniversary happy wedding anniversary mo gbadura aye re ma fo amen o ma dara fo amen ogo ra jade amen wa ri adugba amen iri ati anu ato leyin amen wa de se bi oba mo fe ya pere gbagbo esi mi won mo ya osi mi won loruko oba ati ti oma ati ti emi mo ose ma pe o amen ni oruko oluwa o si ma pe o amen wa ri ona bayo osu majemu re o su majemu ne ti a fi ori mi sole si inu aye wa lo gi na bagafa nu kabu pawe ala kori bi hinda ya gbogbo to ba lo bi apere gbagbo agbara olorun alaye o ma dara po mo amen o ma si si ame a se tu sile a se dande wa ri owo olorun wa ri yanu gbogbo raja de wa wore atan wa ri mu wa da olorun wa re ri ayo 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 gbogbo raja de o wa pa mo amen o to wa ni rajo loruko
Jesu wa ko ko wale o ma da juri ra o ma ra serere o ko ra serere aya ra serere ise ra dide o ma leso aye ra fo wa de se bi oba be di ori Jesu oluwa wa amen o wa fi igbagbo wipe emi gogo le ire ko.